Mo ṣe ìpinnu, mo ní ojú ti rí tó, ọ̀rọ̀ ìfẹ́ yìí sú mi. Mo ṣe ìpinnu, mo ní mo fẹ́ gbájúmọ́ ọ̀rọ̀ ayé mi kí n mú lọ́kùnkúndùn. Mo ṣe ìpinnu, mo ní n ò fẹ́ bá obìnrin kankan ní nǹkan kan ṣe pọ̀ mọ́ títí dọjọ́ iwájú ńgbà ń bá ráàyè. Àfi bí ẹni wípé mi kọ́ mo ṣe ìpinnu yìí. Gẹ́lẹ́ bí mo ti sọ̀rọ̀ yìí tán ní adùn rìn wọnú ayé mi gẹ́gẹ́ bí ènìyàn. Bàbá lóbìnrin rẹwà, adùn mi, ó rẹwà pọ̀. Bàbá wa lóbìnrin níwà, ìfẹ́ mi, ó tún fi ìwà kún ẹwà rẹ̀. Ká tó wí ká tó fọ̀, mo mọ̀ tí yóò fẹ́ ẹ. Ìfẹ́ rẹ ò sì lè kúrò lọ́kàn mi mọ́. Láéláé, èmi ṣe ìpinnu pé ojoojúmọ́ báyìí ni wọ́n mọ̀ fi ìfẹ́ hàn sí ọ láì ṣe àní-àní. Ẹ̀yin tèmi, àyájọ́ olólùfẹ́ Valentine náà mọ̀ ló tún dé yìí. Ǹjẹ́ níwọ ti ṣe tán láti fi ìfẹ́ hàn sí olólùfẹ́ rẹ gidigidi? Ká dúpẹ́ lọ́wọ́ Yoruba by Transcorp tó ṣe àǹfààní ńlá kan láti fún àwọn olólùfẹ́ ní ẹ̀bùn lóríṣiríṣi. O lè kó fídíò jọ tàbí kó ṣe àhunpọ̀ fọ́tò lóríṣiríṣi kó sì gbé olólùfẹ́ rẹ lórí sókè báyìí pé mo gbé ọ gẹ̀gẹ̀, ìdí rèé tí mo fi fẹ́ràn rẹ. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ti ṣe fídíò yìí, ẹni tó bá ti pegedé jù pẹ̀lú nọ́mbà tó pọ̀jù lábẹ́ fídíò wọn náà ló láǹfààní láti jẹ ẹ̀bùn lóríṣiríṣi láti ọwọ́ Yoruba by Transcorp.